Àwẹ̀ tó máa tàn jù báyìí lọ ni. Ẹ̀mí gígùn àlàáfíà Ọlọ́run bá mi fi tẹ́ lọ́rẹ. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olólùfẹ́ Rótìmí, ó ń pè yín pé kí ẹ wá bá ń wo kí là ń kó ẹjọ́. Bí ò bá sẹ́yìn kò sáwà. Nígbà tẹ́yìn wà làwa náà wà. Ìfẹ́ tẹ́ dẹ̀ ní sí wa Ọlọ́run Lédùmarè bá mi nífẹ̀ẹ́ yín náà. Ẹ bá wa túyáyá, ẹ bá wa túyáyá, ẹ bá wa wò. Ẹ kú mọ̀ pé òun náà là ń jẹ, èyí náà là ń jẹ. Ọlọ́run adé bá mi wà pẹ̀lú yín. Ojú òní tì yín. Ojú tẹ́ máa fi wo fíìmù náà, ojú náà ò ní fọ́ lágbára Ọlọ́run. Ọwọ́ tẹ́ máa kìbàkù tẹ́ máa fi mówó jáde tẹ́ máa fi lọ pé mo fẹ́ wo fíìmù yìí. Ọlọ́run owó náà ò ní hàn yín lágbára Ọlọ́run. Mo dẹ̀ ń fi àsìkò yìí ṣàdúrà fún ọmọ wa Ọwẹ́ tó dolóògbé torí wọ́n jọ kóra pọ̀ wọ́n jọ ṣe fíìmù yìí ni tí òun ò sí láyé mọ́. Ọlọ́run Lédùmarè kó bá wa délé fún. Ọlọ́run bá wa tẹ̀ sáfẹ́fẹ́ rẹ̀. Ọlọ́run kó bá wa pa ṣiṣẹ́ rẹ̀. Ọlọ́run wọlá ní oṣù yìí. Ọlọ́run Lédùmarè kó ṣàforíjì fún. Gbogbo nǹkan tó fi sílẹ̀ kó má bàjẹ́. Ìwọ náà ò ní kánjú lọ́ba lágbára Ọlọ́run. Ẹ̀mí gígùn àtàfẹ́ Ọlọ́run àfi pa yín lọ́rẹ. Lọ́lá ti tóbi Ọlọ́run. Lọ́lá dédé àsìkò tá a wà yìí. Lọ́lá ní oṣù yìí mọ̀ kó ṣù gbígbàdúrà la wà yìí. Àdúrà àgbàjù báyìí lọ. Ọlá láúlá wàlá kúwátá ilá abilá ìwà ní ìyàsí. Mama moko nlilele boko mama mama ze.